Allahu yarhamu, Allahu yukrimu, Allahu yab'athu fi azalin su'ali. Allahu yarhamu. Allahu nakuba kababa wa Sheikh Mustafa Zugululu Akani Mowomati Aibuki Omoluebi Omo Giwa Omo Sunusi won bi baba wa Sheikh Zugululu lojo kejidilogun osu kejo odun 1937 won be eleke lodo baba won Sheikh Muhammad Sunusi ngo ya ni won tun wa lo nkewu lodo Sheikh Adam Abdullah Aloyi won wa ni omo odun 18 ni gbana baba Sheikh Zugululu awon na wa ni awon four set ti won kokko kewu lodo Sheikh Adam Labekuta ni gbana ngoya lawon na lo dale kewu ti won na sile ti won pe ni dawo dawa wale mi shadin won da sile ni mushin lodo 1970 ngoya tokunbe ni won lo site won lodo 1971 ni solo ibe na ni le kewu dawo dawa wa lati gba na titi doni opolopo amo kewu na lo ti jade lodo baba wa Sheikh Zugululu ti won ti wa di afa nla nla leni olohun o baba se se re laye won ye wa laye olohun ba ke won olohun da ko ba ke afa won Sheikh Adam Abdullah Aloyi oni ni ma gbugbu agbaye baba saye re won si ku.